ba de da se da iba yin oba mi un oba mi un oba mi un oba mi ha oba mi ha oba mi ha oba mi ha aha adupa o kabiyesi te mu wa lo laso nzo koja ta tu pada sori eto ta ko ni ladugbo oro mi re mi dodo tin ba so pe ladugbo oro so ko mi re mi dodo tin ba so ko mi re mi dodo so pe ladugbo oro ni nje akiyin kaabo gege be ti mo pe labala labala bayi na la so ayin labala labala la gudun to mo ti e la lo ko labada labada bayi na la so an bo sa labala ta wa yi labala la koko la pe labala ah si po owe ati pari owe ta fi ma n bere to ngba ta ma n fi abala iroyin osere ta fi ma n gbeyin re gege be ti mo pe niyan oni gogogo bayi ko mo mori ki baba re oruko eni bayi si ni janu eni oruko temi o yi pada omo yin aburo yin ololufe yin lemi Ola Oluwa loruko temi nje adoje an baba to bi mi lomo Jesu siri onile obi WWIP worldwide inspiration presenter boloye titun bi WWIP Abamasa Win of Africa o ekule la kara le erinwa bayi la kero ona to ba wa tojo meta ta ti rira eku ati na la gira wa mu ki yin gugu bi te wa e mo ku ojo oni o ati mi ateyin a ma fa ikude gbera tori pe iran obe ni nbe su iran atelese a ma ye na e wa nkan fidile tabi ke fidile nkan ka jo gbadun ile ise BN TV ta wa ni Houston ni Texas te ka re wa npinle ozun lo osogbo e je ngborin gbolu ka wa te pepo eto ta ko ni ladugbo oro e ma je gbadun eto be ku kale emi woli natani iranse lorun rere mo ti gbadura fun won bolo ma se si won lo no ma ba re bo wa si ile o ami o bolo ma se si won lo no ma ba re bo wa si ile o Olorun Israeli Bo power more Oluwa Olorun Israeli Bo power more Oluwa Olorun Israeli Bo power more Oluwa Olorun Israeli Bo power more Iru mi lawujo mo Olorun anu mo ri gba aye bi e kaabo labala ta pe labala asipo owe ati pari owe mi ta ti ma n fi asipo owe bere ta ma n fi pari owe kase re nle mo ti so fun wa po didi osu kan gbako bayi na lajo fi gbeyewo n ta pe ni asipo owe segun aleyin mu abigun bi to ba wa jegun ale mu e tara sasa ke titi fatejise iranse ke ni ogbeni bayi bayi omide bayi bayi alagba bayi bayi olori bayi bayi yaafin bayi bayi latori le ri bi bayi bayi le ti wa fi leta iranse ke titi ya fatejise iranse sori ero ibanisoro ti n lo lori ero mu imawoan ti yin bo ba si jegun bi ile wa e fatejise iranse ka le ka ka mo ru igun te ba wa nbe enikan ni ati efe mugun segun a ni ka mu abigun bi asipo owe wo lo wa nigun a iwo gan lo wa nigun bi ta fi mo awon to gba e gbo daadaa be ba fara mo pe kii si asipo owe pe a ti goke odo ka fara o to ja pe bo ti ye ka panu e kan le fara mo pe darapo mo awon ogun a ke fatejise yin ranse to ba wa jegun bi ile yin ya toru mo pe a ti goke odo ka gba da o to ja ni ah e tete tara sasa ke tete fatejise yin ranse ke daruko yin tabi ke so pe alagba bayi bayi orilede bayi bayi ke kan fi bi siwaju oruko yin a ti mo pe ti darapo mo awon ti n dibo ti won si wo pe egun bi lo ye kawon o dibo si pe òun ni òní já wọn kúnlẹ̀ táwọn èèyàn ò fi láǹfààní láti sáwọn látẹ̀wọ́ dáadáa ńgbà tó sù kéje ta wà èyí tẹ̀yìn olóyìnbó ń pè ní júlẹ̀ tó bá parí ẹ gbọ́ kí n mọ̀tàn yín ẹ jẹ́ tuntun sọ nítorí pé bá a bá parí ètò ọ̀pọ̀lọpọ̀ a máa pè pé ẹ tuntun sọ ẹ igun ààrẹ bẹ́ ẹ bá fẹ́ faramọ́ pé kì í sàsìpò òwe a ti gòkè odò ká fara ohun tó já igun bí rèé a ti gòkè odò ká gbádùn ohun tó já n retí àtẹ̀jísẹ́ yín òun sì láǹfààní láti kàbóṣù bá parí kí lòwe tá a mú wá lọ́sẹ̀ tó kọjá òbítíbitì lẹ́tà ló wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi pọ́lá olúwọ́mọ adúrójà ó pakaso ó pakaso ó pakaso ó pakaso ẹnìkan ní ẹwà túmọ̀ rẹ̀ fún wa sẹ́ni à ń gbéyàwó bọ̀ wá bá kì í nà ga ẹ mọ̀ jẹ́ ń tàn yín bẹ́ẹ̀ bá gbọ́ pólú ìfọ́ ojú ò ní fọ́ ẹ̀yìn náà di jú bi tẹ́ wọn gbogbo wa kúkú ní fọ́jú ara sì ní fọ́jú ẹ̀mí ẹ̀yà ara gbogbo wa kò ní lọ léde wa ṣùgbọ́n a fi ń pálòwe ni pé ojú ò ní fọ́ kéèyàn ó dijú báyìí kó dàbẹ́ ń gbójú rẹ̀ fọ́ kílẹ̀ rò kó lè ṣẹlẹ̀ ojú ò ní fọ́ kí kò tóbi ó parun ni
oju ifo ki ko to bi wa parun be ba ra won to fo loju baba wa ri gbogbo awon to wa niru ku ti won wa npo afoju kolorun oba mi oke adeda koronu anu re koro wakati ta wa koro jo ta wa yi koro ipe awon woli mi mo koro ta awon afa mi mo ko dekun ko si won loju ka won nu ri na kedere ki won ri un ta ye se ki gbogbo osan aye oru aye ko mo ma soku ko mo wa da bi oru bayi ni o ma si ku nu agbe fun gbogbo wa ka ri mole suse eje won so oju oni fo ki ko to bi o parun yin na ti diju e kan fowo kan ko to nko ni parun oju yi fo ki ko to bi o parun olodun o ma duroja mo se be mo tuka goro fun toni e kan lowo si mi bi te won keni ki mi si eledu o mo ko lara mi tori mi ti eledu ara nlo lori eto ni won fi npe mi WWIP worldwide inspiration presenter ki mo tan yin oju oni fo ki ko to bi o parun ile ise bi te wa yi won ni ki so fun yin oju oni fo ki ko to bi o parun ladugbo te wa oju oni fo ki ko to bi o parun ni idile baba idile iya idile ana idile oko leyin tori ko birin ni won ni ki so fun yin oju oni fo ki ko to bi o parun lai lai nje wa ti gbogbo wa ma wu ni ile ise nnu ile ladugbo laarin oko laarin aya tabi lode ilulu bi ti won ti bi wa sa ma ro pe oju oni fo ki ko to bi o parun sa beyan ba wa ro be bo ba jo lori nikan yo ma ro tabi to ba ro iwa daada ni o ma wu ki lo to fa ni pe boju ba fo to ko to ibe yi parun gbogbo wa le ju saye ijo ta ba si wa ku bayi la dere eyan yi sun laaye won ni ki n so fun yin pe ngba te ba fi po te wa nu ile ise bi te wa ile bi igba toju fonu tori e lo aga I te wa nbe ya awon kan lo ti wa nbe keyin to de be olorun oba mi o ke nu anu re yi si owo yi ko lo pe yin de bi te wa yi be ba wa fa aga ile tan iwo owo yi o ni parun nde se sibe ke to fi be le awon wo gan le wo be pe ki won ma gberi ki won ma dide ki won ma tori won ma ranti iwa te wu si won tabi pe won ni ara yin won won ti e ni ki gbegbin tabi pe ki korowo si ni bi won ba so nkan kan e ti gbegbona fun won won ni ki so fun yin o adawo ni ko te wa ke wa di ko te wa e mu ke di mowo oro to ni ke fi ma loko yi pe oju oni fo ki ko to bi o parun laarin loko laya ni baba mi o ku awon won ma so pe ah bi igba ti de ja ni bi baba mi ba wa dagba dagba to dogbo o to fowo pe u bayi to fere ki jobi be ni o se ri fun gbogbo wa bo ba lo tan ogun odun to ti lo awon eyan o ma si daru won ma si ran ti ah pe baba o ninu rere si wa fa dugbo yi le baba daada yi si wa fe bi yi le nitori pe ise to ti si ati pari bi to ti ko laye ko wa won ni won ma ro ni pe oju oni fo o ki ko to bi o parun e wa je olori nbi kan won ni ke si daada ejo me yin bi kan won ni ke se daada eja gba nbi kan ejo ba eje ejoyi won ni ke di oro to ni mu ka ma ro pe bi gbogbo ko wa wa ba lo nbi ta ti wa a pada be njo kan nu baba wa de be tan ngba ta ba wa koyin si bi ta poju si bi ta nlo ki la won yo ma so npa ti wa n ti won ba so leyin pa ti wa nu pe oju fo sugbon ko to be yi parun igba ta wu yo duro de wa yo si wa leyin wa sugba wa la le lo nta ba se fun kaluku won ni won ma royin ola olu o ma duroja atare mi o dede se kugbelu gbelu oro bayi ni be ko atare emi no ma wa eyin na no ma ba kilo we ta jo pa fun tito ni odo ta ba fojure toro we la wo ma pa a ni pa yan le se bi en tv won ni ki tun so fun yin o pe odo ta ba ti fojure bi igba te eyan ti we okun to we osa to wa koja lodo kan ladugbo won tabi lu won tori pe odo yi ti e kere boye ro fo lo wa nsale re to je pe be eyan ba ni kun be sikun luwe bayi yo ma ri lole ni la won ba ba wa mori mori awon aya wa mo eyan mo eyan le yoruba won ni ki so fun yin pe odo ta ba foju e gbo be ba mo pari re e fa tejise yin ranse sori ero banisoro ti n lo lori ero ayelujara yin ka wa jo gbora wa lose to n bo èmi ni ó máa wọ ẹ̀yìn náà ní ó bá àjọ pàdé láyọ̀ àtàlàáfíà lórí ètò tá a pè ní ladugbo ọ̀rọ̀ lábala àsìkò òwe àti parí òwe ṣé pandá pandá láńrọ kọ́ pandá pandá láńrọ àdá
anpo no ko eninda ta tu mu bi mi igba amla ta si onenu e je panu da bo sabala ta ko duro yin osire ti oba nle ti oba loko iroyin osire ni je be ku kale ma je gbadu etuwo eni kan le mo so pa mo eni serere ta ye ro po nse ka won olohun lo mo eda to se ka ta ye ro po nsere ohun oluwa loye na se un toporun ma lo meni ti o la to ra lohun lo mo un tenikan ko le mo to pa mo olohun lo mo tenikan o le mo to pa mo kidere ni loju olohun oba mi oke olohun lo mo tenikan o le mo to pa mo omo orula se ka foforu dudu boju olohun lo mo tenikan o le mo to pa mo rati pe kedere ni loju olohun oba mi oke Olohun lo mo tenikan o le mo to pa mo. For example, oku enikan ton ti si fogun odun ton tun wa wu ti o jera taraye de wa so wi pe eyan re ni egbona so ni ton o se ni re ni abe ni bi. For example, oh, for example, oh, for example, oku enikan ton ti si fogun odun ton tun wa wu ti o jera ejo taraye de wa so wi pe eyan re ni eyan egbona so ni ton o se ni re ni abe ni bi. Sori bo se ye mi ni pe o koja o ye da sori bo se ye won to so bi pe eyan re ni lo tun se ye lo mi ran to tun ma so pe ka ni sugbon bo se wo ko ye da o ye lo un ju be lo se gogo bayi legun yan esuku bayi legun agbado iroyin ta ba wa kakaka ti o ba ni koko e mo je ntan yin ki pe dun igbagbe ko mo ba wa dun igbagbe eje ma ma won koko bayi to wa ninu iroyin lori eto ladugbo oro labala iroyin osire wa fun yin iya rembo ojumo gba mi ti fun yin nitori e ki si abiyamo daada o bawon kan ba pe yin labiyamo daada pa biyamo to n fuja ti ijomo o jabo won tan yin ni o e ki si abiyamo daada mo ka ba mo pe mo ti bowo fun yin ri ati pe mo ti ri yin gege bi abiyamo daada tele ri mo mo ka ba mo koda mo fi ka ba mo anu emi ko mo so be o princess mo lo mo so be si ya rembo ni theater igba eponju la mo re mo mo die lara yin te ti janfani banta banta lara sunday igbo to ti se nkan mere mere gidi fun yin to ti fun yin lebun lori sirisi o ti e wa le fi han pe e mo riri re lasiko iponju re yi o mo ga o iponju la mo mo re o emi ko mo so be kunle adegbi ti oni theater lo so be sawon oni theater egbe re egbo iroyin osire ni ekunrere iya rembo eti yin melo ojumo gba mi ti fun yin o omo oba jide ko soko lo koko jade salaye oro àwọn obìnrin méjèèjì ìyẹn ìyàbọ̀ òjò àti nke sí tí yùnyùn jẹ́ oní tíátà tó jẹ́ oní tíátà ìgbò tí wọ́n máa ń pè ní nke sí blessing òun kìí ṣe eléré tíátà yorùbá eléré tíátà ìgbò ni lérí ọ̀rọ̀ múlemúle tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ awuyewuye ọ̀rọ̀ bàbá àjèṣà adẹ́rìnpọ̀sọ́nù oní tíátà wọn kóun ò gbọdọ̀ gbọ́ pínpín lẹ́nu wọn mọ́ o pé kí kẹ́kẹ́ ya àpamọ́ àti òrò wọn lẹ́nu jíde kò sọ́kọ́ ní gbogbo bí wọ́n ti ń mulelemulele lórí ọ̀rọ̀ bàbá àjèṣà pé wọn ò gbọdọ̀ mulele mọ́ kí wọ́n pa ẹnu wọn mọ́ lójú ẹsẹ̀ ní kesi blessing fún jíde kò sọ́kọ́ lẹ́sí ọ̀rọ̀ pé bóun bá tú àṣírí jíde kò sọ́kọ́ ojú yóò gba àwọn ọmọ rẹ̀ tì ọ̀rọ̀ kesi yìí ló bí wàhálà lórí ẹ̀rọ ayélujára náà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kò bá kù gbé sí jíde kò sọ́kọ́ tí wọ́n ní kò kúkú jẹ́ tuntun wọ́n ní bóyá òun àti ọmọ ìgbò náà wọ́n ti jọ jẹ sí ara wọn rí lóko eré ní ike ṣíṣe sọ̀rọ̀ sàkàsàkà bẹ́ẹ̀ sí i wọ́n ní bí ò bá jẹ́ bẹ́ẹ̀ bó o ní ike sí blessing tó jẹ́ eléré ti ẹ̀yà ìgbò yóò ṣe máa bú jíde tó ti lu ọdún mẹ́tàdínlọ́gọ́ta 57 years nídìí iṣẹ́ tíátà wọ́n ní àrífín ńlá ńlá ni pé
ori jide ko so kofi won ni ki si oju lasan ti o ba ni nkan mi to sele won ni oju gba won ti fun jide ko so kan se ani fun ani ngba na ni iya rainbow lo ba eka iroyin soro o ni meta lo npe princess lori oro baba ajesa pe ko jawo nibe pe ko ye yo baba ajesa lenu mo ati pe bi nkan ba wa laarin awon mejeji ki won jo pari re iya rainbow toruko re nje Esther Ido Philip ni princess lo mo doju ija ko ni poro to so yi o si so pe ewo iya rainbow egbo bo ti eje pe e ti tu eni odun 77 78 ye e wa gbo daada nitori oro baba ajesa princess to je alagba to omo baba ti ijesa to ba ni ejo ifipa ba ni lopo pelu re loni ohun ko ri ohun ti ohun riri ohun ko gbo ohun to ngbo lodo iya rainbow lodo agbalagba bi ti won ri oni iya rainbow yi ko ye leni te eyan fun ni owo ati aponle rara nitori ohun ti iya na so yi o mo yato si ohun to won ati won jo so nigba ti won pe ohun lori phone ohun nigba ti won jo lajosopo lori oro baba ajesa o lo wa yan lenu pe oto lo ti iya rainbow to ba ohun so o loto lohun to tun wa ba awon oniroyin so oni iya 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 rainbow oju gba mi ti fun yin nitori e ki si abiyamo daada bawon eyan ba pe yin labiyamo tuto babiyamo to fun oja momo ti ije omo jabo won tan yin ni o won kan fe fi gbowo lowo yin ni e ki si abiyamo daada mo ka ba mo pe mo bowo fun yin ri ati pe mo ti ri yin gege bi abiyamo daada ri mo mo fi ka ba mo gonu emi ko mo so be o princess to je alagba to omo ti baba ajiso ni theater aderin posunu alawada ni ti won jo lejo ni lejo lo so be si ya rebo oni theater igba eponju la mo re mo mo die lara yin to je anfani sunday gbo okun ojo kan oro lawon eyan fi n gbosuba kare o kare omo oko ni ofa jija agbara ile yoruba ni oloye sunday adeyemo ti na gige re je sunday gbo titi kan awon osere theater ile wa won se sadan kata okunrin na fun bo se wa lasiko tawon eso otelemuye ile wa lo sakolu sile re lojobo thursday ose to koja irawo osere ile wa kan kunle adegbite soro nipa isele yi o ko soju ayelujara re o lojo eti friday ose to koja lo so pe akoni okunrin ni o igbo osa sunday igbo mo mo pe to ba fe ba awon eso dss atawon soja ti won wa sile reja o mo to le se sugbon nitori awon alaimowo mese ti won gbe ile re lo se gbesan akoni igbo osa olorun a ma wa pelu re lasiko to le koko yi osire na gbo enu atelu iwa si awon eyan papa awon yoruba lori oro yi oni won da kerin gidi ju ohun o si reti pe kirun kan bayi sele kawon eyan ma soro nipa e bo se ye kunle ni mo ti n sakiyesi ero ayelujara mi lati igba ti isele yi ti waye oni si eyin oni theater elegbe mi iyen ni pe eyin eyan yi e le dake lori oro sunday gbo o ya mi lenu o igba eponju la mo mo re mo mo die lara yin to ti ja anfani banta banta tulutulu lara sunday gbo to ti se nkan gidi fun to fun yin lebu lori sirisi e o ti e le fi han pe e mo yi re lasiko eponju re yi o da igba eponju la mo re emi ko mo so be o kunle adegbite oni theater lo so be sawon osire akegbe re to oniyan se olobe se o gbogbo eyin te ba wa je labala iroyin osire fun tose yi a ma riri bara wa si oruko temi o yipada omo yin aburo yin olulufe yin lemi ola oluwa oruko temi je adoja amaba to bi mi lomo jesu osire oni le obi WWIP worldwide inspiration center aboloye titun BAW baba masa one of africa lo so pe lori eto ladugbo oro o tun do si to nbo le se bi en tv e wo e ma je gbadun awon eto wa to ku lo e ku kale
Ọlájúdé la wa gbàgbé àṣà ìdílé wa. Ọlájúdé la wa gbàgbé àṣà ìdílé wa. Civilization ló jàgbà gbogbo tàdá ìbá. Ọlájúdé la wa gbàgbé àṣà ìdílé wa. Ọlájúdé la wa gbàgbé àṣà ìdílé wa. Civilization ló jàgbà gbogbo tàdá ìbá. Nínú àṣà ìdílé ṣá náà máa ń pè kan òní ìfàlọ́mọ. Ìfàlọ́mọ ló túmọ̀ sí tàn bá bímọ tuntun. Ló máa jẹ́ káwọn ọmọ àlè sọ́mọ wọn kọ́. Wọ́n á bomi sóru ìlú mi bá ti ń kán. Wọ́n á gbọ́mọ sí rẹ̀yìn fún mi yẹn mọ̀ kan lé. Wọ́n á ní kíyà sáré wọlé jáde lẹ́ẹ̀meje. Bójọ́mọ kọ́ bó bá sì jẹta lé àṣírí máa tú. Civilization ló jàgbà gbogbo ń tàdá ìbá. Ọlájúdé la wa gbàgbé àṣà ìdílé wa. Ọlájúdé la wa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló jàgbà gbogbo ń tàdá ìbá. Nínú àṣà ìdílé wọn tún máa ń ṣe kan fáyà tuntun. Ìyàwó àsìkí tán bá mú débi àrò tí ó níná. Wọ́n á wá ṣàdúrà fúyàwó sínú omi. Wọ́n á yómi tán bù ìdàlè látorí lọ. Títí lọ dẹ́sẹ̀ fúyàwó láì bọ́ṣọ. Wọ́n á nítorí kó má ń bà ní ṣòro nílé ọkọ. Civilization ló jàgbà gbogbo ń tàdá ìbá. Ọlájúdé